مولانا الشيخ إبراهيم رضي الله تعالى مولانا الشيخ إبراهيم رضي الله عنه أني وسكت بماء قد محى كل ظالم وسكت بمائي قد محى كل ظالم محمد المقتل نور العوالم ṣé o ní وسكت بمائي bá tí mo wo ọ̀tún tí mo wo wájú mo rọ̀ta àwọn ò níye ṣé o ní nígbà tí mo wọ́jú mo rí ọ̀tá ò níye mo wo ẹ̀yìn ọ̀tá ò níye mo wo ẹ̀yìn ọ̀tá ò níye mo wo ẹ̀wẹ́ ọ̀tún ọ̀tá ò níye mo wo apá ọ̀tún ọ̀tá ò níye mo wo apá àlàáfíà ọ̀tá ò níye mo wo apá àlàáfíà ọ̀tá náà lọ bìbà nínú ọkùnrin nínú ọkùnrin nínú obìnrin nínú obìnrin mo wá rí i pé gbogbo àwọn eléyìí ọ̀tá ni wọ́n wọ́n rí wípé ọ̀tá ìmọ̀ pọ̀ gbogbo àwọn eléyìí ọ̀tá ni wọ́n mo la fẹ́ gbélé ìgbà níbo la fẹ́ gbélé ìgbà kí ni solúsàn àwọn ọ̀tá yìí kí ni solúṣà àwọn ọ̀tá yìí ibi tí ti ń ronú ibi tí ti ronú. wàsíkìtù billahi qad maha kulla zalimi muhammad al-muqtari nuril awalimi. mo bá lọ dì má nábì ṣé o ní mo bá lọ dì má nábì sallallahu alaihi wasallam ànábì gbà mí ànábì gbà mí ànábì gbà mí ànábì gbà mí ufawwidu amri lillahi mutabi'an لمنهاج غيرك لكبار المكارم. nígbà tá ànábì ó gbà mí ìgbà tá ànábì ó gbà mí. sẹ́ni pé máyì ló pe Allahu Akbar. ló pe ànábì orúkọ tó pe ànábì máyì ẹ máa wo ṣe rí i pé orúkọ tó pe ànábì ń bẹ̀ yẹn máhí ni. màhá yàmùhú nínú kéwú màhá yàmùhú nínú kéwú. ó parẹ́ ó parẹ́. yóò parẹ́ yóò parẹ́. ẹ̀rí ẹ̀wọ̀n orúkọ tó pe ànábì. torí pé ntòfẹ́ ká ànábì ó ṣe fóun. ló fi pe orúkọ yẹn ló fi pe ànábì orúkọ yẹn ló fi pe ànábì. mo ní wàsíkù bí máyì mo dì má ẹni tí máa pa nǹkan rẹ̀ kí ló parẹ́ ọ ní muhammadu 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 maha muhammadu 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 mada. Allah muhammadu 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 maha muhammadu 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 mada. sallallahu alaihi wasallam. wọ́n mú maha lédè lábá tí wọ́n sọ pé maha ó parẹ́ lédè lábá tí wọ́n sọ pé maha ó parẹ́. màdá ó tẹ́lẹ̀ màdá ó tẹ́lẹ̀. wọ́n ní màdá dínà ilayka màdádínà ilayka. àtẹ ọwọ́ wa sí àtẹ ọwọ́ wa sọ́dọ̀ wọn lọ́wọ́. màdá ó tẹ́ sílẹ̀ màdá ó tẹ́ sílẹ̀. lànà bèbè jẹ́ muhammadu ẹni tó ká nǹkan lẹ̀ tó wá tẹ̀ nǹkan lẹ̀ lànàbì fi ń jẹ́ muhammadu mahi ẹni tó tẹ̀ nǹkan lẹ̀ maha ẹni tó ká nǹkan màdá ẹni tó tẹ̀ nǹkan. kí ló ká mahali kúfùrù wal khiyana Allahu Akbar. mahali kúfùrù wal khiyana maha shirka wal kúfùrù mahali khiyana. ànábì ló pa gbogbo tí wọ́n ń pè ní ìṣàbòsí ẹni ànábì ló parẹ́. wọ́n maha sulima gbogbo tí wọ́n ń pè ní òkùnkùn àtàbòsí ànábì ló parẹ́. wọ́n madala adila gbogbo tí wọ́n ń pè ní déédéé ànábì ló tẹ́lẹ̀. ló fi ń jẹ́ orúkọ yẹn gangan orúkọ yẹn gẹ́gẹ́ ó ti sọ bá ànábì ṣe jẹ́ ó ti sọ bá ànábì Muhammad ṣe jẹ́ ọ ẹ yọ̀ǹbọ̀ ànábì. ní tí òfin Mọ̀lánà sọ pé maha wàsíkìtù bí máa yí kọ́dí máa kún lásán
gbogbo àtàgbèrè àwọn alábòsí. gbogbo ohun tó gbèrè àwọn alábòsí. ọkùnrin wọn obìnrin wọn. ọkùnrin wọn obìnrin wọn. ànábì parẹ́. Yes. Masha Allah. yẹn la fi ń pera wa sínú mahabbatu rasul. ìdí nìyẹn tá a fi ń pera wa sínú ìfẹ́ ànábì Muhammad. kí wá ṣe ìjọ kan tí ṣé Ibrahim pé tó wà sáka mọ́ iyì ni ó ti nífẹ̀ẹ́ ànábì síwájú ó tó. kì í wá ṣe wípé ọjọ́ tá ànábì bẹ̀rẹ̀ ìfẹ́ ànábì yìí níjọ́ tí ṣé Ibrahim bẹ̀rẹ̀ ìfẹ́ ànábì yìí kì í ṣe tó náà ló wá wà sáka gbogbo àlámọ̀rí ẹ̀fọ́ ànábì. ó ti wà nínú ìfẹ́ ànábì ó ti wà nínú ẹ̀ ti pẹ́. ìyẹn ló fi wọ́n ní ọlọ́run jẹ́ kí ikú ọlọ́run jẹ́ kí ikú kásẹ̀ rí mọ́ wa lọ́wọ́. àmì ọlọ́run jẹ́ kí ikú kásẹ̀ rí mọ́ wa lọ́wọ́. ọ̀sẹ̀ yéṣù fúnfún èèyàn. ìwọ sí ló sì yéṣù fúnfún èèyàn yìí. ọ̀sẹ̀ ṣe jàǹbá èèyàn. ọ̀sẹ̀ ṣe jàǹbá èèyàn yìí. ọlọ́run máa ń ṣe òkú wa lókun títì. ọlọ́run máa ń ṣe òkú wa lókun títì. ọ̀sì gbélé. ìwọ ló sì gbélé yìí. wọn ò ní bẹ́ẹ̀ léjọ́ kọ̀ nígbà níwànú lé gbogbo ọgbà yìí. gbogbo ọgbà tó bá wọlé. sọ wá mọbi tó kú bá wọlé. sọ wá mọbi tó kú bá ọ ní gbogbo ọgbà ẹgbẹ́ títì kan ní gbélé. sọ wá mọbi tó kú bá ọ ní. Allahu Akbar. Ntẹ́yìn bá sọ̀sùn ló máa ń sọjí. Ntẹ́yìn bá sọ̀sùn ní máa ń sọjí. Ọlá pé ṣé Ibrahim òun pẹ̀lú ànábì ìdíjọ wà. Nígbà ọlá pé mọ̀lá ṣé Ibrahim àtàdé Muhammad jọ wà ní 247. Ló fi sọ pé wọ́n sì tóbi máa ń kọ́dí máa ha kó lọ́sọ̀ mi. Ó nígbà tí kẹ́mi ló sọ pé Muhammad gbà mí o, mo kó gbogbo àlámọ̀rí mi. Mo kó ní ànábì tí máa pa gbogbo nǹkan rẹ, mo kó lé lọ́wọ́, ànábì tí máa pa aburú rẹ, ànábì tí máa pa òfò rẹ, ànábì tí máa pa àbòsí rẹ, mo kó gbogbo àlámọ̀rí mi, mo kó lé lọ́wọ́. Tí wọ́n náà bá wá lè kó tiẹ̀ náà lé ànábì lọ bí ṣèwé ṣe kó lé lọ́wọ́ bí ó ṣe rí fún ànábì náà bó ṣe rí fún ṣèbá ni yóò rí fún wọn náà. Bí wọn náà bá lè kó àlámọ̀rí títí ẹ náà lé ànábì lọ́wọ́ bó ṣe rí fún ṣèbá yẹn náà ló máa rí fún wọn náà. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.